lọ́dún mẹ́ta tí mo ti sick mo ti rìn kiri hospital àmọ́yé hospital tí mo ti lọ ti bílẹ̀ gbogbo ẹ̀ mo ti sè pátápátá tó jẹ́ pé gbogbo ìní mi mo ta gbogbo ẹ̀ machine television gbogbo ẹ̀ mo ta gbogbo ẹ̀ pátápátá mo tún yá owó ni lẹ́yìn ẹ̀ ilé tí mo gbé wọ́n lé mi síta gba ton le mi sita won gbe mi lo sile baba mi won tu dide won lo ba oba ilu pe ko le mi kuro laarin ilu o gbe mi lo sinu gbo praise the lord this man here said he thank god for his life that the god of jeremiah has healed him but he started with 3 years in sickness that he sold everything that he has in his family, and even though he's working tools, that he sold them, he sold everything. He sold everything. To cure himself, to yes. heal himself. Even to the extent that the landlord that is staying in his house, they chased him out of the house, and they took him down to his village. When he got to this village, the Abba, that's the king of that village, asked the people to take him down to the bush, that they banished from the city to the bush, that he go and stay there. That's what he says, sir. Washington, Gabon people, Washington, America.